ṣé ó bú yín ni ṣé ọ̀nà fẹ́ gbére fún yín kò gbé fún yín ni àbò olórí burúkú èèyàn kan ló máa ń ṣe bíi tiyín ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń bá ìdè ń gbà ẹ̀ dẹ́ ń pariwo wèrè àyíká ẹni ẹ fẹ́ kọ́lé márùn ẹ fẹ́ sílé márùn ẹ fẹ́ ṣèràn kan ẹ máa fi lé iṣẹ́ wo ilẹ̀ ń ṣe gbogbo àwọn fáǹsì yín wọ́n ti gbé gbogbo wọn tán tó máa. Ó ga o Ọba Aro tuntun dé o pẹ̀lẹ́nu Ọba Aro Ọba Aro ń bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o torí àwọn nǹkan tó Ọba Aro ń jùlẹ̀ fún Obesere yìí ó pọ̀ kí ló dé ẹ jẹ́ ká máa bọ̀ fágbà díẹ̀díẹ̀ náà ó pọ̀ ilé pọ̀ jù Ọba Aro láti máa sọ pé Obesere ń dá sí ọ̀rọ̀ Pasuma àti Alhaji Pasuma àti Taye currency ẹ jọ̀ọ́ ẹ gbọ́ fídíò yìí kí lẹ fi ẹ drop comment kẹ́ like and share. ẹ̀yin tèmi ẹ̀yin tọba rẹ bá mi share ẹ bá mi like ẹ fi sí débọ like ọmọ rápálá Obesere àbí kí ló ń pè ẹ òyìnbó rápálá wọgbó ògọ orí yóò pé ọ̀dẹ̀ nìyí ó ti fi wọ́n pẹ́yìn lẹ́rún àbúrò yín tó bọ́ta tó wá ń sọ̀rọ̀ gbà ẹ ti ya wèrè ayé yín ò ní da àbórí burúkú bá yín ẹ máa gbọ́rọ̀ àpàtẹ́ ń sọ lẹ́nu ẹ̀dẹ̀ lẹ́yìn àgbàlagbà ṣé fújì tó ń kọ́ ń gbà yín lẹ́rù bí àwọn kan sì orí yóò pé ẹ̀yin tẹ gàn kí lẹ́ni lẹ́nu tẹ fẹ́ kọ́ ẹ̀yin ọ̀dẹ̀ ẹ lọ ń sọ̀pọ̀tì ẹ lọ ń sọ̀rọ̀ bíi dìdìrín ẹ ń sọ̀rọ̀ àpà ẹ ń sọ̀rọ̀ ẹ ń sọ pé Taye currency kan tó sọ àbíkí orí yín ti yí ẹ nílàákàyè Obesere ṣé Pàṣọ ló kó bá yín ni Pàṣọ ló ní kó go yín wọ̀kùn ni ìgbà tẹ ràn lọ́wọ́ tó bú yín pé kẹ má sí gbòòrò mọ́ ni ṣé ó bú yín ni ṣé ọ̀nà fẹ́ gbére fún yín kò gbé fún yín ni àbò olórí burúkú èèyàn kan ló máa ń ṣe bíi tiyín ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń bá ìdè ń gbà ẹ̀ dẹ́ ń pariwo wèrè àyíká ẹni ẹ fẹ́ kọ́lé márùn ẹ fẹ́ sílé márùn ẹ fẹ́ ṣèràn kan ẹ máa fi lé iṣẹ́ wo ilẹ̀ ń ṣe gbogbo àwọn fáǹsì yín wọ́n ti gbé gbogbo wọn tán tó máa ṣẹ̀wọ̀n 30 years ti ṣẹ̀wọ̀n 30 years tó máa jẹ́ ẹ̀sìn gbòòrò wọ́n ń so bandana mọ́ rí bandana gbọ́dọ̀ ń dè sórí àwọn ọmọ kékeré ẹ̀yin ẹ̀gọ́dìran ẹ̀yin ẹ̀gọ́dìran ẹ̀gọ́dìran àbúrò yín náà ń ṣẹnu bí àwọn tí ò léyìn ẹ̀yin ẹranko Obesere orí yóò pé tí eléyìí mo kàn yọra fún yín ni o ẹ máa gbọ́run rẹ́rùn rẹ̀ ẹ̀yin ológo àná ẹ ti paná ẹ fẹ́ tàpù ni ẹ ti bọ̀ pé gbogbo yín kẹ́ Pàṣọ ti sọ àgúnmu òwò ẹ bẹ́ lòmíì ẹ tàpù ẹ lòmíì ẹ̀yin olóbùkú ẹ ti lulẹ̀ gbogbo yín ẹ̀yin tẹ́ ti ya wèrè ẹ lọ́ fọwọ́ kan Kàábà ìjókòó Kàábà